ká tó máa lọ láàárọ̀ ìyàwó ńkọ́ ọmọ ńkọ́. Orinlomo sọdí kan kò fẹ́ mo ṣe àmì single fellow mo dá wà ní tí ìṣìyàwó gbogbo ẹ̀ ní kò pẹ́ kò pẹ́. Ọlọ́run á ṣe ó yá ẹ̀fọ́rin kan kásẹ̀ ogun ẹlẹ́ka tó máa lọ láàárọ̀ yìí ká ló ń pọrin lọ́mọ. bàbá mi kábíyèsí máa ní báyé bá ń fẹ́ ọ̀nà máa ń pọn o lápọnjù sórí wọn tó fẹ́ràn ṣọ́ra ṣe ò kó má lọ tẹ́ wọ́n rẹ̀ ra sílẹ̀ kó bá lè yẹ ọkàn lẹ́ kó má ga pa pé kò tilẹ̀ sírú ẹ mọ́ àpọ́n máa ń pààyàn ó máa ń tẹ́ni pa nígbẹ̀yìn ìgbéraga ló máa ń ṣíwájú ìparun ṣàrí égún ìgbómìnà ló máa ń ṣe àríyá ayẹyẹ dùn nínú ìlú kan nígbà kan ṣayẹyẹ dùn nínú ìlú kan nígbà kan ìlú ìgbómìnà tí mò ń sọ òjìnà báyé bá fẹ́ràn náà máa ń pọn ìhó lápọnjù sórí wọn tó fẹ́ràn ṣọ́ra ṣe ò kó má lọ tẹ́ wọ́n rẹ̀ ra sílẹ̀ kó bá lè yẹ kalẹ̀ kó má ga pa pé kò tilẹ̀ sírú ẹ̀ mọ́ àpọ́n máa ń pààyàn ó máa ń tẹ́ni ìpanìpẹ̀yìn ìgbéraga ló máa ń ṣíwájú ìparun égún ìgbómìnà ń ṣeré kan kì í ṣeré ó máa ń pín ìtò látún látún máa nígbà kò lẹ́lẹ́gbẹ́ ò níbi láti ilẹ̀ pitú kájọ́ kádà àná fi lóhùn lọ gàṣà tọ́ba taráàlú wá pé égún yẹn làfẹ́tọ́ tọ́ba tìjọ ìlú fẹ́ égún yẹn làfẹ́tọ́ lọ́jọ́ kó gbà pé kó sẹ́ni dàbí mọ́ èmi lèmi pé kó sì rú èmi mọ́ ìgbéraga gùn ló fi bá wọn ṣèlérí pé lọ́dún tó bọ̀ wá ṣé òde nǹkan ò ṣe rí ẹ̀kọ́ máa fòye tó pọ̀ ká lọ bá tàn mí lọ. ọdún táyì ìdẹ́pẹ́ lòun àkọ́tún égún ìgbómìnà dẹ́pẹ́ lòun ìyódó ó gbé sílẹ̀ ó ṣeré lọ pẹ̀lú tú ó gbé sílẹ̀ ó pín dán lọ pẹ̀lú tú lórí ọdún nílẹ̀ ó pín tú lọ pẹ̀lú dán àwọn aráàlú wa pọ́n kó fẹsẹ̀ kan jó tọ́ba ti jó ìlú pọ́n kó fẹsẹ̀ kan jó lórí odó nílẹ̀ eégún táwí ti gbàgbéra ló wá jó dára lórí odó pẹ̀lẹ́sẹ̀ kan ṣo tọ́ba taráàlú tó pọ́n kó ṣe jù yẹn lọ tọ́ba ti jó ìlú pọ́n kó ṣe jù yẹn lọ mo lè ṣe jù yẹn lẹ́gún táwí ti gbàgbéra ló bá kẹsẹ̀ tó kù lórí odó ẹ̀yẹ́ra ká tó dijú ká tó lájú ilẹ̀ ti kún ó ti kún fẹ́tẹ̀ eégún gbóònà ṣubú òṣùbù lásán ló bá tún gbà bẹ̀kúsẹ́ ṣé wá rí gbẹ̀yìn aláṣejù kò tẹ́ láyé ó tẹ́ lọ́rùn àṣàṣe báyé bá fẹ́ràn náà máa ń fẹ́ràn. ó dà ó ṣe ìyá mi bàbá mi Oyèdòkun Sodiq Àkọ́fẹ́ 08032276433 08032276433 kò jù báyìí lórí ètò òwúrọ̀ láti tòní adúpẹ́ lọ́wọ́ ní adúpẹ́ lọ́wọ́ lọ́bẹ̀ olórúkọ.